tó Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ àtórí ẹni tí òṣùwọ̀n ṣe ọ̀mọ̀ràn tí ń mọ iye erùpẹ̀ lẹ̀ Olódùmarè ọba tó ní ilé ayé ìbà rẹ̀ ìbà dániwáyé má gbẹ̀jẹ́ o. Ifá o, Yorùbá àti Haúsá ní ọ̀la òde yìí tí ń ṣe ọ̀la Friday ọ̀la òde yìí tí bàbá wa Sunday Igboho làwọn fẹ́ pàdé àwọn sẹ́ríkì Haúsá pé kí wọ́n fi ilẹ̀ bàbá wa ńlẹ̀. Kí ni tí yóò ṣẹlẹ̀ ní ọ̀la òde yìí Ifá, àti pé kí ni èròǹgbà àwọn Haúsá yìí sí wa gan, àti pé ta ni ó borí gan nínú àwa Yorùbá àti Haúsá lọ́la tá a bá jọ dé díẹ̀, ọ̀nà wo lọ̀dàlẹ̀ ọgbà wọlé, ǹjẹ́ a borí àwọn Haúsá? Bẹ́ẹ̀ ni Ifá ọdọwọ́ rẹ̀ ọ̀dàbẹ̀ ọdọwọ́ rẹ̀ báyìí o. bẹ́ẹ̀ ni bá sẹ̀wé oko ají pírípírí. Ọ̀rúnmìlà bá mi wo bọ́lá òde jímọ̀ ó ṣe rí lójú ogun ọ̀la tí Yorùbá fẹ́ jà àtàwùsá. Má fi péré má fi pé bí má fòlò fọhùn gbá wàhálò gidi náà ń ta báyìí o. A fẹ́ wo bọ́lá ṣe máa rí láàrin Haúsá àti Yorùbá. Ọ̀nà wo ló gbà, báwo ló ṣe bẹ̀rẹ̀ sí ire làjà ń fọhùn. Ọ̀yẹ̀kún rẹ̀ tẹ̀, èmi ọ̀yẹ̀ ìwọ ọ̀yẹ̀ yangi ilé. Àwọn Haúsá yìí máa dúró ti Yorùbá lọ́la wọn ní sá o. Èmi ọ̀yẹ̀ ìwọ ọ̀yẹ̀ yangi ilé ọ̀yẹ̀lé àtàrí ọ̀yẹ̀rò ọ̀nà adíáfọ́mọ alákòótó tí ń sáwó lọ sílùú gbẹ̀dùgbẹ̀dù. Wọ́n ní ò gbọ́dọ̀ lọ bí ó bá lọ kórúbọ. Wọ́n máa dúró ti Èṣù lọ́la. Ṣùgbọ́n Ifá ń sọ lọ́la, ó ní ìrẹ̀tẹ̀ móró mi níwájú mu kẹsẹ̀tẹ̀ lẹ́yìn, ó ní wọ́n máa padà sá padà sẹ́yìn, tó túmọ̀ sí pé á borí wọn ní ọ̀la. Ṣùgbọ́n nìkan ó dalẹ̀ lọ́la o, tí ń ṣe ọlọ̀tẹ̀, yóò dalẹ̀ Yorùbá lọ́la, tí sì ń ṣe olórí. Ọwọ́ ìkejì dà bàbá bá síwájú ọmọ àtẹ̀lé, ó ní kú yẹ̀ lórí akọni kan. Ọ̀yẹ̀kú méjì, ọ̀yẹ̀kú yẹ̀kẹ̀tẹ̀ kí ilẹ̀ alárẹ̀ má bàjẹ́, bí ilẹ̀ alárẹ̀ má bàjẹ́ kí lọ́mọ awó máa jẹ. Ifá sọ pé alákọni méjì ló fẹ́ pàdé ní òde ọ̀la. Ǹjẹ́ wá gbọ́? Ire lórí fún gbogbo Yorùbá pátápátá Ifá. Bẹ́ẹ̀ ni irọ́ o, ibi ni o. Má fi bí péré, má fi pé bí má fòlòlò fọhùn wà lògiri ń ta. Ọ̀kànràn ọ̀yẹ̀kún ọwọ́ ìkejì dà. Ìrosùn sá. Tó ọmọ Yorùbá, ẹ má finú hanra yín lọ́la tí ẹ bá fẹ́ jáde o. Ọmọ Yorùbá, àwọn olórí ni ó dalẹ̀ lọ́la o. Àwọn olórí Yorùbá ni ó dalẹ̀ lọ́la o. Haúsá ò lè kápá Yorùbá o. Àwọn olórí ni ó dalẹ̀ lọ́la o. Ọmọ Yorùbá, ẹ má finú hanra yín. Ọ̀yẹ̀kún sọ̀rọ̀ nípa ikú o, ó sì wá sọ̀rọ̀ nípa pé tí a bá fẹ́ jáde, ọ̀nà tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ gbà lọ́la, ẹ mọ́ gbànà náà o. Ọ̀nà míì ní kẹ́ ẹ gbà o. Gbogbo mítìnì tẹ́ ẹ ti ṣe pẹ̀lú ara yín tí wọ́n ti gbọ́ síta, ẹ padà dá mítìnì yẹn kẹ́ ẹ yí ipò gbàbò míì, nítorí wípé ọ̀dàlẹ̀ ti wà láàrin Yorùbá o. Kódà Haúsá gan tún wà láàrin wọn tí ń sọ Yorùbá. Mo dá dúró bẹ́ẹ̀ o. Tó bá máa di ní ọ̀la, ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, èmi ọ̀yẹ̀ ìrẹ̀tẹ̀, ó ní pé ọlọ̀tẹ̀ ti wà láàrin àwa Yorùbá tí ó padà sọ gbogbo ohun tí Yorùbá ó ṣe pátá, ṣùgbọ́n lálẹ́ ó múrú ẹni bẹ́ẹ̀. Tọ́mánítà ló dá Ifá yẹ sọ fún wọn pé agbọmọlà ajírọ̀ tútù ló dá Ifá bí òde ọ̀la ó ṣe rí. Ó ní ẹni méjì ni ó pàdé o, ṣùgbọ́n tó bá di lọ́la ẹnìkan wọn ò ní jẹ́ kó jáde. Ẹran ní jẹ́ kó jáde o. Ǹjẹ́ Yorùbá ni wọ́n há mọ́lé ni Yorùbá ò jáde lọ́la? Rárá kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n wò ó. Ọ̀rúnmìlà bára gbọ́n mi règún. Ìwòrì ká. Bẹ́ẹ̀ ni ìwòrì ìká ìrẹ̀tẹ̀. Kì í ṣe Yorùbá o. Àwọn Haúsá yìí wọn ní jáde tán lọ́la o. Ẹ má rò pé wọ́n máa jáde tán lọ́la o. Wọn ní jáde nítorí pé wọ́n padà dalẹ̀, ẹnìkan padà dalẹ̀ Yorùbá. Wọn ní jáde lọ́la o. Ẹ má rò pé wọ́n máa jáde. Wọ́n máa dúró pé ikú ni àrùn ni, ṣùgbọ́n wọn ní jáde lọ́la. Ọ̀rọ̀ ni mo sọ fún yín yòókè dìmú sáyè kan. Ire o, ó dìgbà. Mo ń bá a máa sọ yìí tó kù nínú ọ́díò.